source of mankind is located within the tropical Africa. You see? You know, when you say the tropical Africa, of course, that of the North Africa is out of it. Check we want to narrow a board there. Gradually, they will soon narrow it to us here. We also have the palace of Asantene of Ghana, of Kumasi, around 2016, who also gave the brief history of ancestors, created the Asante region. He said his ancestors who created that Asante region migrated, he said 90% of them migrated from Nigeria. He said 90% from Nigeria came from the southwest of Nigeria. So can you, I'm quoting Asantene, the Osei-Tufo. If anybody knows Osei-Tufo, I'm quoting him. You can even Google what about his origin. He said 90% from those of the southwest came from your kingdom. He was pointing to Ooni. So gradually people will get to accept us as their mother, kingdom, or Africa as mother country. They're already accepting it. So talking about how we now be migration ourselves. So this now gave back to this. This is now the expanded territory that was now covering up to the River Niger, Jeba. When you go to Jeba now, Jeba will give you their history, how they migrated, from Ife. It could be, or it must have been through that, expansionist policy program. And if you go to Asaba today, those Aniocha people will tell you that they are from Yoruba land. They are already saying it. They are descendants of Orisha. They are descendants of Obatala. And so, of course, if you say you are descendant of them, you are still referring to this place. Those Obatala was among those 401 prophets. Yes. Obatala was the one who contested the leadership of Ududua. So when he couldn't get it, of course, he went on exile. Time he came back after several years, he had created a lot of, towns outside Ife, and those are the riverine towns from Edo, Delta, up to Escavos, So now that Ife is now known as Ife'S. What's the meaning of Ife'S? That's the present Ife. Akanbebe simply means Ife that creates other kingdoms. That's the meaning of Akanbebe. Portion ilẹ̀ fún kálukú. Ṣé ibi tẹ́ wà kábíyèsí ilé Ìgbò náà ń pè é. Tẹ́lẹ̀ tí Odùduwà ń gbà yẹn ló ń pè ní ilé Ìgbò. Tó Odùduwà gan náà ń pè ní Ìgbò. Ẹ máa gbọ́ bàbá tẹ́wà ẹ máa gbọ́ tó máa ní olómi Ìgbò mẹ́kùn. Oòduà ló jẹ́ bẹ́ẹ̀ ara orúkọ agbára Oòduà ní Ìgbò mẹ́kùn náà. Ṣé rí opposite ibà yìí? Just directly opposite this palace. Ilé kan wọ́n pè ní ilé Àká. Ilé Àká. Mo fẹ́ sọ̀tàn, mo bá fẹ́ gba Rẹ́mọ fún yín sí ni o. Ilé Àká. Ṣé Àká yẹn? Ó wà ní ìlú tó ń pè ní Ìrẹ́mọ nífẹ̀ẹ́. Ṣé Ifẹ̀ is an amalgamated community. Àwọn ìlú bíi mẹ́fà ní wọ́n amalgamate ló ń jẹ́ Ifẹ̀. Ṣé gẹ́gẹ́ báyìí sá? Even our father, the president Ooni, has his own in this Ife. Ṣé gẹ́gẹ́ báyìí? Ìlú ẹ̀ wọ́n ń pè ní ẹ̀ ní Mọ́ọ̀rẹ̀. Ṣé gẹ́gẹ́? Now ṣé rí Ìrẹ́mọ yẹn? Ibẹ̀ làwọn Rẹ́mọ people ti lọ. Ẹ̀ tó dẹ̀ lead wọn lọ wọ́n pè ní Àká. Ilé wọn ti náà. Bàbá current Àkárìgbò Rẹ́mọ wọ́n tún lé yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ sí. So which means pé wọ́n mọ̀ pé ilé wọn ni. Wọ́n pẹ́ any time tó bá jẹ Àkárìgbò Rẹ́mọ wọ́n gbọ́dọ̀ wá ṣe ọjọ́ méjì níbẹ̀ yẹn. The president Àkárìgbò wọ́n wá níbi 2 or 3 years ago. Àgbà iná ti tún lé yẹn ṣe. Ṣẹ́gẹ́ báyìí. So níbo ni title Àkárìgbò yẹn ti jáde? Ṣẹ́rí bàbá Àká tó ní ilé wọn tó jẹ́ bàbá wọn yẹn. Ó ti ilé Odùduwà lọ́ọ̀kan ó máa ń wo Odùduwà.
so àwọn tó bá ń kọjá lọ́wọ́jọ́ wọn ní bàbá kí ló ń wá ń ta á ní mò ń rí àká mò ń rí Oòduà mò ń rí Ìgbò ni ṣàpòdò àlọ́ jẹ́ Ìgbò á ní mò ń rí Ìgbò ni olúwa mi Ìgbò ni mò ń wo olúwa mi Ìgbò lọ́ọ̀kan ni ṣàpè kábíyèsí ẹni wà tẹ́ bá ti kọjá ládùúgbò Ọ̀tà ó ní máa fẹ́ dùn kan tó sí àkànwò yìí tó wọ́n tiẹ̀ rí tẹ̀ kọjá yẹn odidi ọ̀sẹ̀ kan ló máa fi sáré gbá mo olúwa mi Ọlọ́fin ní àná ṣe mọ́dún kan so àmọ́ ń rí Ìgbò ìsinú ẹ̀ máa ń dùn pé òun jókòó sí ibi tó fò ní advantage láti máa rí Ìgbò ìyẹn náà máa ń pè ní àbàbà àká tó máa ń rí Ìgbò àkárí Ìgbò so tó máa sọ pé aláwọn ọ̀rẹ́ máa sọ pé àwọn kò nífẹ̀ẹ́ àwọn kò ní Rẹ́mọ quarters tí bàbá dẹ̀ ń jẹ́ àká tó kó wọn kó òun nífẹ̀ẹ́ quarters tó wà ń jẹ́ àkárí Ìgbò ìdí tó fi ń jẹ́ àkárí Ìgbò nìyẹn nítorí ilé tó ti kó nífẹ̀ẹ́ iwájú ilé Ìgbò ló wà ṣe pé ó make sense there yes sir so ṣẹlẹ̀ bíbà yẹn ni àwòrán àpẹẹrẹ àwọn tó ti jẹ Olúfẹ̀ ṣe rí orúkọ ọba nífẹ̀ àwọn wọ́n ń pe Ọlọ́fin ní ọba Ọlọ́fin ló ń jẹ́ Olúfẹ̀ ló ń jẹ́ Àdìmúlà ló ń jẹ́ Ọọ̀ni ló ń jẹ́ ẹgbẹ́ ìtura yẹn nígbà tí àwọn jẹ tán ṣe wá dé àwọn olùtọ́ ń dá yẹn àwọn yẹn lọ́ba tó wá di kírètì ilé àwa ń bọ̀ láì á níwọ̀ lọ́ba sórí ibi tí mo lọ sí mẹ́yẹn ibi tí ọba ti jáde yẹn lọ́ba síbẹ̀ yẹn ṣùgbọ́n òun Ọọ̀ni ló ń jẹ́ it simply means the owner ẹ̀ tó ní onílẹ̀ the chief landlord ọlọ́jà because it is believed pé ilé ayé tá a wà yìí ọjà ni so Ọlọ́run wà lọ́run wá fi ẹnìkan sí olórí ọjà ayé náà refer to as ọjà so Ọọ̀ni ọlọ́jà ẹ̀rọ àdúgbò àwọn babaláwo mú sọ̀pẹ́ babaláwo àwọn gbé nǹkan mọ́ ní sí tiwọn jù táwọn babaláwo bọ̀ ní sí jù àbí ẹ̀yin bàbá ọlọ́jà náà sí jù ṣẹ́gẹ́ báyìí so orúkọ Ọọ̀ni pọ̀ gan gidi Àdìmúlà ẹ̀ńtà kí ni Àdìmúlà ẹ̀ńtà àdìmú tààlà because ẹ̀pẹ́ gbogbo àwọn àwọn pé láyà ìjọ even láyé ìsìn náà ọ̀nà tí èèyàn fi lè là láàrin ìlú jù ni pé ọba yọ ní sí àbí ọba máa ń fi mọ bó ṣe lè sọ olórí burúkú di olóríire láàrin ọjọ́ kan so ọ̀nà tí wọ́n ń pe Ọlọ́fin gbà ní Ọlọ́fin Àdìmúlà ẹgbà sí lẹ́nu ẹ má bàa jiyàn kábíyèsí èdè Ifẹ̀ ní kábíyèsí tí gbogbo tí bàbá tẹ̀ ń jẹ́ ń sìn kábíyèsí ìtumọ̀ ẹ̀ kábíyèsí èdè Ifẹ̀ ní yèsí yẹn tàbí pé ta ni olúwa ẹ̀ ta ló bí ire ló jẹ́ yèsí tí bàbá pè yàn pé yèsí lásọ bẹ́ẹ̀ ìdásí sòṣè ta ló bí dá kó sọ owó ẹ̀ so nígbà tó gbogbo ayé máa jà tó bá tán tí everybody sọ̀rẹ́ńdà fún tí gbogbo ìlú yẹn sọ̀rẹ́ńdà wọ́n wá sọ pé wá ọ̀tẹ́ rí yẹn tó ẹ máa fọwọ́ padà lójú kábíyèsí o àti pé tó bá sọ is final bọ̀tẹ́ bá gbọ́ràn sí lẹ́nu gbogbo ilẹ̀ máa la ẹ̀yìn ẹ̀dìmú ẹ máa la ibi tá àdìmú láti jáde nìyẹn ẹ̀yìn tẹ́ bọ́wọ́ yìí o Ọlọ́fin o kí ni tó Ọlọ́fin ibi tá a ti ń ṣòfin lélẹ̀ yìí o ibi tó jókòó sí ilé òfin ni o ní olú òfin the chief landlord of the capital let me just put it that way ṣẹ́gẹ́ ǹsìn ibi tó ti ń ṣe òfin ibi tó Ọlọ́fin jáde nìyẹn olú òfin ààfin Ifẹ̀ ọ̀fin náà máa ń pè ààfin wọn ń pè ní ààfin ṣẹ́gẹ́ báyìí sà ọ̀fin làwọn máa ń sọ so olú ọ̀fin Ọlọ́fin Àdìmúlà onílẹ̀ ẹni tó ní gbogbo ilẹ̀ òun ló ní gbogbo wa o olónílẹ̀ wa olólórí wa olónílẹ̀ kábíyèsí wọn búlí sùn so gbogbo àwọn olùkọ́ ìjáde so àwọn táwọn ìyàwó náà ti jẹ́ Ọlọ́fin Olúfẹ̀ Àdìmúlà wọn rí ni bàbá wa Odùduwà ni bàtà wọn kú ń bẹ ọ̀sán gọba mákin bọ́ sí sẹ́yìn ọ̀sán gọba mákin yìí òun ò sí lára àwọn 401 superhuman beings ọmọ wọn lò ọmọ ìkànnù wọn ni ọmọ Ọ̀rànfẹ̀ ṣẹ́gẹ́ báyìí sà but nígbà tí bàbá Odùduwà máa fi lọ bàbá ẹ̀ ṣe àgbé contemporary Odùduwà ni kò lè jẹ́ ìyẹn tó bàbá ẹ̀ lọ mẹ́rin pé ẹ̀rọ nígbà wọn máa ń pin ní ayé ìgbà kò tí ì sí pé ọmọ ọba ló ń jọba
kò tí ì sí formally established succession plan. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn pé kò sí nǹkan tó jẹ́ blue blood nígbà yẹn, alágbára ló ń jẹ alágbára ni wọ́n tó bá ti kí wọ́n gbé survival of the fittest nígbà yẹn. So ọmọ ọ̀rọ̀ pẹ̀lú take over pẹ̀lú agbára bàbá ẹ̀ wọ́n ṣàtìlẹ́yìn owó take over. Now tẹ́lẹ̀ ọ̀sán ọmọ gbàgbà tó take over Ògún sẹ́yìn pé contemporary wọn lògún ìgbọ́n ẹ̀ ń gbé èmi gbàgbé ilé ìjọ ẹmọ́rúgbà ẹ̀. So ó wá ọmọ sí dáadáa ó sáà ó re òun sẹ́yìn tó sọ fún ní wọ́n máa ń gbà kò mọ́ra bí just like báwọn I'm sorry to say just like bí àwọn union máa ń gbà so sẹ́mi bá ti gbé ni sẹ́mi ẹ̀ gbé kò fẹ́ rẹ̀ okay. So Ògún gbà lọ́wọ́ ẹ̀ pàtó Ògún gbà lọ́wọ́ ẹ̀. Now eventually Ògún lọ how he went mímọ ó sà lọ gbó papòdà ní ogbó wọlé ní ó sà lọ tiẹ̀ then Ọbalùfọ̀n wá take over. Nígbà tó Ọbalùfọ̀n take over Ọbalùfọ̀n wà lára àwọn contemporary Odùduwà náà ṣe gbogbo sọmọ ẹ máa ń dàgbà gángbà yẹn gbogbo àwọn táwọn sọ ẹ bóyá bí ìjọ bí 1000 plus 2000 gbogbo ìjẹkújẹ ni wọn. Ìgbà tó yọ Ọbalùfọ̀n lọ ọmọ tiẹ̀ gangan Aláyémọrè ibi tí wàhálà bẹ̀rẹ̀ sí dín nìyí o Aláyémọrè ni ọmọ ẹ̀ wá take over. Sọ́gbà tó mọ́ take over now gbogbo àwọn contemporary àwọn bàbá wọn ti ń lọ tán generation àwọn ọmọ ti ń wà ṣẹ́gẹ̀ tuntun sẹ́rọ̀ mìíràn yìí ọmọ ẹni yìí ni sẹ́rí period yìí tẹ́ni yìí jẹ́ ṣẹ́mọ́sà ọ̀hún tí bàbá yìí jẹ́ òun jẹ́ Aláàfin lọ́yọ̀ọ́ that same period he had been seconded to establish Ọ̀yọ́ kingdom, seconded by what are we doing time in seconded tàbí ẹ̀ náà ti lọ. So time tó wá ń rúdà Aláàfin sà ó wá gbọ́ wípé Ọbalùfọ̀n ti lọ Ògbódòyìn tó jẹ́ contemporary bàbá òun ọmọ ìwá láyà wá bọ́ síbẹ̀ òun á pé òun náà ju ẹni ìlọ pé òun sí eré ní ó wá sí ogun láti Ọ̀yọ́ ó wá dó sí ẹ̀yìn ló wá lóun fún ní ọjọ́ mẹ́ta kó disappear ní orí ẹ̀ẹ́bọ̀dé mọ nǹkan tọ́rọ̀ mìíràn jẹ́ tó wá lóun fẹ́ wá wọlé bẹ́ẹ̀ ni. So nǹkan tá a lè pè ní first coup d'etat nìyẹn. So ilé kọ́kọ́ wa nìkan pé ìṣèlú àti ìmọ̀ ń pẹ̀ káwọn òyìnbó tó dé òyìnbó kọ́ ló kọ́ wa ní coup d'etat òyìnbó kọ́ ló kọ́ wa ní democracy ṣẹ́yìn sáàdì àti máa wò ibi democracy gbogbo tẹ̀ wọ́n gbígbà níbi ẹ̀yìn yìí. So bóun ṣe bọ́rọ̀ mìíràn ti jẹ Ọọ̀ni nìyẹn ṣe pé kúlù fìdí rẹ̀ wáyẹn àwọn òṣèlú bọ́rọ̀ mìíràn jọ ló fi ra ẹ̀jẹ̀ ni pé ó rí lẹ́yìn tó wà níbẹ̀ wá bọ́ síbẹ̀. So pàtó jẹ́ Ọọ̀ni yẹn inú àwọn ìlú kan tó kù ṣẹ́gun wọn fi jẹ́ ẹ̀kẹ́ ìyẹn alágbára dé ó dẹ̀ lágbára jù wọ́n lọ wọn kò sẹ́ni tó lè wújú ẹ̀. So ọ̀tẹ̀ tẹ̀gbẹ́lẹ́kùn ọ̀gá àwọn náà sáwọn náà ṣe dàbí ọgbọ́n àwọn àgbà wọn sáà fi ti dánù kò lórí kí ẹni tó wá bọ́ síbẹ̀. ẹni yìí ọmọ ọ̀rọ̀ mìíràn mi ìrántí ìgbẹ́ni tí wọ́n sẹ́ńpàdé ní ìdíbẹ̀ sẹ́ńpàdé mi ìlọrin yàn tí ń fi ló sì ń fi ètò lẹ̀ pé kò jẹ́ nípa fẹ́ máa para mọ́ gan sí i ṣe bí àwọn náà ti jẹ́ ọba tí lọ bí mẹ́fà ẹ̀ káwọn fún ẹ̀kan structure succession plan náà káwọn fún ẹ̀kan kó jẹ́ pé àwọn bàbá tó ti jẹ olóò ti bẹ̀rẹ̀ ètò yẹn nígbà tó lọ ẹni yóò implement ẹ̀ so nígbà tí lè dé ó implement ẹ̀ pé láti ayé tó ń yí o ẹnikẹ́ni tó bá fẹ́ máa jẹ Ọọ̀ni Ifẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tí bàbá ẹ̀ ti wà lára àwọn ibi tí ètò pé ọmọ ìjọba níbi tó ti bẹ̀rẹ̀ gan nìyẹn pé eléyìí tí àwọn alágbàtà àwọn fẹ́ pàápàá ìjọba ẹ̀ ó ti tó ẹ jẹ́ kí ọmọ tán bí sórí yìí tàbí ọmọ tó dàbí pé ìkan náà àwọn bàbá tó ti lọ yìí pé kò pọn ẹkójọ ọmọ tó mú o bọ̀kan mú láàárín àwọn ti lọ ibi tí so bí wọ́n ti wà ní ẹ̀sà today we have the 51st of the third dynasty of Ife and this dynasty has existed for over 3,000 years. This ongoing dynasty, the two other dynasties, they have existed for over 10,000 years.
bóyá ti gbọ́n pa obìnrin tó jẹ Ọ̀ọ̀ni nífẹ̀ẹ́ lù àwọn dànù. So this is the first and the only female Ọ̀ọ̀ni, and of course it was the first female láti jọba nílẹ̀ Yorùbá, and she gave back to a prince called Telu, Adekola Telu, who happened to be the progenitor of Iwo. Ọ̀nà máa ń pè Olúwo ọmọ, ọ̀nà máa ń pè Olúwo ọmọ Lúwo ni, kì í ṣe pé ọmọ bíbí Lúwo, but ọmọ Adekola Telu ni. Ṣé Olúwo ọmọ Adekola Telu ni, Adekola Telu ọmọ Ọ̀ọ̀ni Lúwo. Wọ́n lè máa rí bàbá Olúwo táwọn sọ pé Ifẹ̀ àwọn jọ lẹ́tọ̀ọ́ láti jẹ adẹ̀ ní kò burú, but you have to come back home. It's not served à la carte. They won't bring it to you where you are. So bó ṣe lọ yẹn sá. Before Kábíyèsí, it means that 50 had ruled as Ọ̀ọ̀ni. So àwọn recent ìrọ̀lọ́ láti ọ̀dọ̀ bàbá ẹ̀. Ṣé bàbá ẹ̀? Bàbá, this is the grandfather of Sijuande. Nígbà tó ń jẹ ọba 1888 or yàrá bàbá 1903, àwọn ni first Ọ̀ọ̀ni tó máa kọ́ step out of this palace. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọ̀ọ̀ni ò ń jáde, àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n máa ń kí Ọ̀ọ̀ni lọ bá anybody. Tó bá dẹ̀ wá náà, they will not see him. Wọ́n máa ń bá sọ̀rọ̀ through third party ni. Táàlì jẹ́ máa dé sí police bóyá nìkan bọ̀ sí, bóyá Adébútú, ṣé nìkan máa wà níbí, Ọ̀ọ̀ni máa wà lẹ́yìn. A máa ń gbé ìlẹ́wà Adébútú káàbọ̀ sílé bàbá rẹ o. So Ọ̀ọ̀ni a máa sọ kẹ́lẹ́ sí pé tani yìí sì rí nì. A ní àbàbà ọmọ rẹ ní Adébútú ní Rẹ́mọ. Bá mi kí o, mo ti sàárò rẹ̀. A ní bàbá rẹ lóun ti sàárò rẹ̀ o. Gẹ́gẹ́ ìsinsìn mọ ìmọ̀ ṣe ń gbà yẹn. But nígbà tó di 1903, there was a serious communal rift between Rẹ́mọ and Ṣàgámù Rẹ́mọ and Ẹ̀pẹ́ Rẹ́mọ. So Ẹ̀pẹ́ ní Rẹ́mọ, Ẹ̀pẹ́ Rẹ́mọ wà. Ẹ̀pẹ́ Rẹ́mọ Ẹlẹ́pẹ̀ ló máa ń pè wọ́n. So ṣe rí nígbà yẹn Ẹlẹ́pẹ̀, ẹni tó jẹ ọba Ẹlẹ́pẹ̀ nígbà yẹn ó dàgbà ju ẹni tó jẹ Àkàrìgbò lọ. Ọmọ ike làbárí ọmọ léńjẹ. So wàá gba headship fún Àkàrìgbò. Wọ́n ṣe jẹ lórí ìtẹ́ ní ìjẹta ni náà. Ọ̀rẹ́ bàbá ẹ̀ làwọn èèyàn ní ọlẹ́jọ́ ìràwọ̀ ní tòótọ́, ṣùgbọ́n drone tí mo jókòó lé ojú drone tí ìyẹn ló fàjà. And before you know it, they started killing their soldiers, you know. So àwọn òyìnbó wá colonial master, they went and brought Aláàfin to them to settle. They rejected Aláàfin. They took Awùjalẹ̀. They rejected all the intervention that òyìnbó yẹn organized. They rejected. So àwọn government were surprised, were confused. So what do we now do? So àwọn méjì wá sọ pé the only person tó lè solve supremacy battle láàrin méjì tó yẹ pé either way tó bá dájọ́ yẹn sí táwọn máa abide is Ọ̀ọ̀ni. Àwọn ìwà rò pé bí kéèyàn sọ pé Ọ̀ọ̀ni that local man tí òun jáde tí tó dúró sínú ayéré yẹn, how can you leave Elékùú, how can you leave Abuja, how can you leave alábìkẹ́ ẹlẹ́fẹ́ ká lọ gbé bàbá tó wà ní ayéré tí òun jáde tí òun rí yàn. Àwọn ò mọ̀ náà. He doesn't come to us, he doesn't appear to us, we don't know him. And anyway, whether you know him, you go and find a way to bring him. If he's here today, whatever he says, you will abide. So, ọwọ́ bá Ọ̀ọ̀ni ìyẹn bàbá yìí. Pé bàbá, is it true you are the father of this race? Only yes. Including Rẹ́mọ people, only yes. Including people, only yes. Are you aware they are about to kill, they are about starting, they're about killing themselves? So if truly you are their father, will you allow them to kill themselves? I cannot live here. It's a taboo for me to live here.
Baba, you have to leave, except they will finish killing themselves. If you are a good father, you must break that tradition that will lead to the massive death or killing of your people. So because of that, wọ́n lókè kí ni wọ́n ṣe tutù. Wọ́n ní gbogbo odò tó bá ń fẹ́ tó bá ń lọ bẹ̀ o, gbogbo ibi tó bá ń gbà kọjá, wọ́n gbọ́dọ̀ máa pa ẹran, àgùntàn, gbogbo tó sàkàbọ̀ máa àwọn ẹlẹ́wọ̀n ara, gbogbo wọn tó sí pé tó wọ́n fẹ́ rà ó jẹ́ 100. Àwọn òyìnbó yẹn ní àwọn ará 1000. Sẹ́wọ̀n tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fẹ́ ṣe nǹkan. So of course ó sọ fún advice wọn. So he went to settle the matter for them in 1903. Ibẹ̀ ni this popular saying ní Rẹ́mọ ti jáde. Wọ́n ní pé tí Àkàrìgbò bá wo níkà kò sí bá Àkàrìgbò ṣe kéré mọ́ tó olólórí Rẹ́mọ. Ṣé ẹ̀kọ́ máa ń sọ? Ẹ̀ tó sọ bẹ́ẹ̀ ni ẹ̀ tó mú instrument ẹ̀ lọ́gbọ̀n. So when he got to that meeting, wọ́n ṣe meeting yẹn ní Èkó náà ṣe ní Kólónì àmì Mólónì. Ó dàgbé ẹ̀ ní seat of government nígbà yẹn. Ìgbà ṣe meeting. So wọ́n ti gbogbo sọ̀rọ̀ lọ́wọ́ pé lọ́wọ́ gbogbo àwọn ọba tó wà ń bẹ Àbújá ilẹ̀ gbogbo ọba tó wà ń bẹ tó bá ní kó sọ̀rọ̀ ní àwọn sọ pé ẹni tí Ọọ̀ni bá ti sọ ní àwọn fún àwọn ọ̀pọ̀. So nígbà tó ti máa sọ̀rọ̀ bá ní kò sọ̀rọ̀ much ó kàn ní pé ẹlẹ́pẹ̀ àtàkàrìgbò wà ní ìgbìmú jìnnà sí agbárí pé eléyìí kó ṣe kéré kó ṣe jójólú yìí èyí ṣẹgbẹ́ eléyìí o wọ́n wá lanu pé ṣe mọ̀ òyìnbó kò yáwọn ìgbé eléyìí this small boy man this an aged man ó wá ní rárá pé bí Àkàrìgbò ó kéré ju ọmọ oṣù mẹ́rin lọ òun olórí Rẹ́mọ ibi tí sèyìn ti jáde ni and it became a chieftaincy law nígbà yẹn wọ́n dẹ̀ gazette ọjọ́ yẹn ni wọ́n fún Àkàrìgbò ní paramountcy over the Rẹ́mọ ẹ̀ta rẹ̀ ọjọ́ yẹn ni Àkàrìgbò di the paramount ruler of Rẹ́mọ land ẹ̀rẹ̀ tó ṣe nìyí. So he was the first Ooni of Ife to step out of Ife, not just Ife, even out of his father. Only. So Oloko step out of the palace and Ife. So gazette here wa any consult. Oh yeah, one be yes, it's true. Otoni, he was among those Ben Otoni. Ọba father náà sọ wípé nǹkan tó ní sọ yẹn is final. Torí mo ní document yẹn Otoni. So then the man died in 1910. Ṣẹ́gẹ́ báyẹn. He died 7 years later lókù. He died in 1910. And this man succeeded or was to succeed him. Tell him bye-bye. This is my great-grandfather. Are you also from the ruling house? Yeah, my mother. Okay. My mother. He gave birth to the man that gave birth to my mom. So, tell him my alágbára ni. Ṣé pé fẹ́ mi báyìí. Ọlọ́run jẹ́ ọba fẹ́. Láti jọ omi tó fi dáfẹ́ nìyẹn. Even láyé ìsìn tó yẹ pé blue blood ni. Blue blood ẹ̀ náà o gbọ́dọ̀ jẹ́ àtọ̀bà tẹ́lẹ̀. Tí o gbẹ́gbẹ́ òkun jọ ni àtọ̀bà tẹ́lẹ̀ ló máa ń jọ ní níbẹ̀. Kò sẹ́ni tó jọ ní tí òun ṣàtọ̀bà tẹ́lẹ̀. Gbogbo àwọn ẹ̀wọ̀n pátápátá all of them. Àwọn náà ló máa ń sábà great jù ń lù. Àwọn tó máa ń great jù náà ló máa ń jẹ Ooni. Nígbà tí máa jẹ tiẹ̀ náà òun náà ni. Ṣé rí ẹni yìí ó lágbára gan, he was the richest, he had farmland, he had power. Iṣẹ́ kí ló máa ń tà? Eyín erin. So ìyẹn túmọ̀ sí pé apẹ̀rin ni. Gẹ́gẹ́ bí ó máa ń dẹkùn, máa ń dẹ ó lágbára gan. You know. So he contested the throne with this man. Of course, this is preferred by the kingmakers. Again, yes. But torí wọ́n bẹ̀rù ẹni yìí. Eléyìí tí o ti jẹ ọ̀rẹ́ fẹ́ kí tó wá yọ lọ́ọ̀kún gbogbo àwọn máa ń tọ̀ sára ni tó bá tó wá jọ ní tán tó bá wá jọ ní tán agbára wọn. So they supported this man. This was their choice. Òun wá bínú and àwọn ọ̀rẹ́ ẹ̀dọ́ close mu ó fi betray. N gbọ́ ìwọ náà Tékọ́lá ló support àmọ́ bínú táwọn apọ̀lọpọ̀ sọ ni so ó bínú kò ń fẹ́ ó lọ ó lérí pé ẹ máa fi ipò yẹn bẹ̀ mí ẹ náà tí mo túmọ̀ ẹ̀ so ìpèbí ni bàbá yìí ó kọ̀ọ̀lá tó máa tẹ́rí gba dé báyìí ló tẹ́rí gba aṣọ so ìlú wà fọ́ọ̀sì ó dà má bínú má jẹ ọ̀rọ̀ mi ọ̀
So was it instead Fima yìí succeed bàbá yìí ẹni ló wá succeed so he now ruled from 1910 and then left in 1930. He was the one who now brought Modaike back to Ife. This man had earlier, sent Modaike out of Ife. You get me? But this one, for economic and political reasons, he said, okay, there was a need, and of course for diplomatic reasons. The government consulted with him that we need to resettle this one. He said, okay, they are my children. So he brought back in 2022. Sorry, 1922, sorry. He died. Now, to further buttress what I said about the quality or personality that when this one was training, yes. So this was a very successful prince. So if I were we can compensate bàbá ẹ̀ tó kú sí pèpè tó ṣe gbogbo nítorí kókàn ọjọ́ tó máa tẹ́rí gba àlébà ẹ̀ wọ́n lè káwọn compensate now wọ́n bẹ̀rẹ̀ sí ọba yẹn ọ̀tọ̀ lẹ́ni yóò fẹ́ jẹ ọba yẹn ó kù díẹ̀ kan làwọn òyìnbó yẹn wá sífẹ̀ pé who do you want to take as your next or your other command wọn ni what about Prince Aderemi? He was the first indigenous manager railway in Bayan. So he was working directly with the whites. So they knew him, they trusted him. Say want to be secondly, influence the government. So àwọn òyìnbó support me. Táwọn abílẹ̀ ilé ìmọ̀wọ́ England lọ́wọ́ táwọn abílẹ̀ ìjọba so àwọn ló wá bá àwọn ọdún máa this man is successful and truly he was seeking kò sórí lẹ ọmọ fẹ̀rẹ̀ náà tó lówó tó ń gbà yẹn òun náà ni ó wà láàrin àwọn òyìnbó òun náà ló lówó gan so he now became the Ooni. He succeeded this man and like I said I want to be compensated abeg to kú sí ìpè. So from 1930 he ruled for 50 years and then joined his ancestors in 1980. Now he became Ooni as a young man too, at 40, very successful young man, and Ode reigned for 50 years. He reigned outstandingly successful. Ṣé ẹni bó ṣe wà yẹn? Nígbà ayé ẹ̀ kò sọ́ba bí tẹ̀ Áfíríkà. Lẹ́yìn ìgbà tó lọ tán, mi tí rò pé ọba tó wield that influence and power because why he doubled as Ooni of Ife and governor of Western Region at the same time. He was answering the call as Ooni of Ife. He was also answering the call as governor. So agbára yẹn pọ̀ jù gan, and that was why he was able to get away with virtually everything that he did. Táwọn èèyàn máa pé kíní is strange gan. He discovered Awolowo. And tó discover Awolowo again as a young columnist ní newspaper ńgbà yẹn pé àwọn tó ń kọ kíní yìí àwọn olómọlẹ̀ fi hàn pé ògo ilẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú ni pé kán lọ́mọ ń pè wá bọ́ọ̀dù ẹ̀ wúlẹ̀ pé ta ni bàbá tó bí ẹ lọ́sàn-án láì gbà yẹn nígbà máa kọ́ bí ẹ ni pé tá ń bá bẹ́ẹ̀ nígbà tó dákọ̀ àwọn ní tàbá ó dákọ̀ ẹ̀ pé òun ọmọ ẹ̀bá wọn ta ló ń jẹ́ bẹ́ẹ̀ wá níbọ̀ òun bá àwọn kókà ṣiṣẹ́ sẹ́ńpá àwọn kókà dẹ́ lórúkọ so he now invited the kókà pé ọmọ tó ń bẹ sí ọmọ ọ̀dọ̀ yẹn ọmọ yẹn ṣé wọn fi hàn ènìyàn lẹ́yìn kí wọ́n fẹ́ fi hàn pé tó rí mi pé ògo ilẹ̀ Yorùbá lọ́la ni kí sì já fàmọ́ra ká tọ́jú ẹ̀ tó ló máa liberate race wa lọ́jọ́ iwájú pé àwọn bàbá yẹn àwọn ọmọ máa ń rí nǹkan tí wọn they saw it in him so wọ́n á fún scholarship pé kó lọ kàwé nígbà tó dẹ̀ dé wọ́n fi ṣe secretary ẹgbẹ́ ọmọ Oòduà àwọn bóyí political career ń bí báyìí ní oníṣìtì rúùmù ibi báwa tí wọ́n gbà ìlànà ìjọ tó wáyé bí ìyàn ọkọ̀ jẹ́ bẹ́ẹ̀ so ló jẹ́ pé títí Awólọ́wọ̀ fi kú Awólọ́wọ̀ ó idolize máa yé ni and that legacy of relationship
institutional relationship between this throne and Awori family, you see, remains very intact to date. In fact, ó sọ ńgbà yẹ ní Awólọ́wọ̀ pé ó tẹ̀ lọ́rùn kó ń ṣe Ọlọ́run ju kó ń ṣe Adérẹ̀mí lọ. Pé táwọn ṣe Ọlọ́run ni o, Adérẹ̀mí o, ta ló fẹ́ yájú sí, ó lòun lè yájú sí Ọlọ́run. Ó nítorí pé Ọlọ́run ò máa lọ bẹ̀ nínú ilé, Ọlọ́run máa gbẹ̀bẹ̀, Ọlọ́run máa ń dáríjì yàn. Pé Adérẹ̀mí kì í dáríjì yàn, òun dẹ̀ fẹ́ ṣẹ̀ láyé ohun tó máa dúpọ̀. So when he died in 1980, he was succeeded by another very powerful and stupendously rich prince, who as at that time, he was already a billionaire. When he was called to go and be, in fact, he was Awolowo. Torí Ifẹ̀ tó ti wà lẹ́yìn Awolowo sí throne. It was Awolowo that mandated him to stop all his businesses in the UK. He now said, Baba, why do you want to waste my life now? He told Awolowo, he said, why do you want to waste my life? How can you ask me to leave this flourishing environment and then come and be staying near Ifẹ̀? Awolowo, don't worry. So Awolowo now called Bola Ige, who was then the governor, and instructed him to tar virtually all the major roads in Ife, because our own is coming to mount the throne. So kẹ́lẹ́ mọ báwọn ṣe take the throne ọba, very important. Àwọn politician àgbà yẹn, so they are one of the 35 years. So kẹ́ báyìí sir, wọ́n papòdà at the age of 85. He became king at the age of 50, reigned for 35 years, then left at 85. This one, like I said, became Oba at 40, died at 90. Kábíyèsí, ọmọdé rẹ̀ náà fi jẹ́ oyè, àgbàlẹ̀ máa fi lò lágbára Ọlọ́run. Ẹ̀mí ẹ máa pẹ́ bẹ̀ lágbára Ọlọ́run. Lára àwọn ọba tá nílẹ̀ Yorùbá, tán fọmọdé joyè, tán fàgbà ewúrú Àwùjalẹ̀, bí tí ṣe máa rí náà ní lágbára Ọlọ́run. So àwọn bàbá yìí, ó wà láwọn tó yẹ ká máa ń fọlá àwọn tọrọ pé èyí Ọlọ́run máa tiẹ̀ fẹ́ràn àwọn ilé yìí. Wọ́n dẹ̀ àbí ẹni báwọn òjèyà ni wọ́n ti jẹ́ ìran àwọn tí ò lórúkọ tó. Ẹ̀fọn náà ń sọmọ lówó, kì í ṣe pé ọmọ ẹni tó kàwé, bàbá ẹ̀ náà gbé ní, ó kàn unfortunately fún báwọn òyìnbó ṣiṣẹ́, and ìgbà tó wà bíi 30 ló dolówó rẹpẹtẹ, ó ti báwọn òyìnbó ṣe lónà, ó dẹ̀ jọba at 40, ó dẹ̀ tún gbádùn ìjọba, jẹ gómìnà, jẹ mínísítà, jẹ ambassador, àsọ̀ọ̀nì náà ni ó jẹ president that's all. So agbára ti pọ̀ jù. Bẹ́ẹ̀ tí náà sì máa rí lágbára ọ̀pẹ́ ìbẹ̀rẹ̀ àgbà Ọlọ́run ẹnì kan jú kó wọn. Ọmọ Olofin Awori máa ń wọlé máa rárá. Ẹ̀ka wọn gẹ̀ẹ́sì àìdílé. Àjàyí òkú olóníkẹ̀kẹ́ àti fún òkú lẹ́sìn báyìí. Ẹnì kan kọ́ ni Olofin Adódọ̀tà àbí council Adódò sorry tẹ̀pẹ́ council ni you are Olofin Adodo in council. So bó ṣe rí yẹn sẹ́rí. This is Ooni in council. Gbogbo sọ lẹ́ẹ̀kan ní ọkọ̀ wa ní democracy àti ń ṣe nǹkan wa kan tó dé. Most of the things wọ́n wá ń tà fún wa. Ọ̀dọ̀ wa náà ti copy ẹ̀. These people hooligans ni wọ́n tẹ́lẹ̀. Nǹkan máa fa àdására wọn fagídí gbà pọ̀ lọ́wọ́. Nígbà tó dọ́dọ̀ wa ní wá ni pé àwa ní well established system, working system. No adopt. No lọ rí pàkẹ́ ni wọ́n ṣe wá ń tà fún wa padà. Àwọn kọ́ ló kọ́ wa nílẹ̀ bòkìtì wọ́n bá wa báyìí nígbà kan dé. Bó dẹ̀ sì wà nìyẹn virtually all over Africa by the time táwọn missionaries yẹn dé ńgbà yẹn. So sẹ́yìn bàbá yìí kẹ́nu púpẹ́ tí àwọn bàbá ti ní ọpọlọ tí àwọn òdùdú wà ní àwọn tó bá ṣe lù ní. Ṣé àwọn tó bá ṣe ẹ̀kú sọ́lẹ̀ kan mú ní amalgamation ni. Ṣé gbogbo wọn fẹ́ wo ọba ni wọn lórí ìlú wọn. Àwọn náà surrender collective territory wọn and sovereignty wọn to Odùduwà. Olóògbé jẹ́ pé sẹ́rí kò sẹ́ni tó lè jẹ Ọọ̀ni láì bá ti kó wá láyé, kò sọ Ọọ̀ni kan tí ò belong sí kan kò possible. Èèyàn bí olùkọ́ lè pè pé à níbo lọ́dọ̀ ẹ̀fẹ̀ kó nífẹ̀ẹ́ náà ní ìrọ̀ gbọ́dọ̀ wá láti àgbélé kó nífẹ̀ẹ́. So ọba Ìrẹ́mọ ni ọba mọ̀ rẹ̀ ní ìlú tí kí lọ́dọ̀ bàbá tí wọ́n ní bàbá ní Ifẹ̀ Ọọ̀ni ló ń jẹ́ fẹ́ o, ṣùgbọ́n primary ìlú tó ti wà ní kó tó àjí ìlú tèmi tí wọ́n lè ọba ti mi nìyẹn. So báwọn lóyún ṣe rí nìyẹn. So sẹ́wárí gbogbo ìtẹ́ bá wù dáadáa ẹ rí pé
they were more or less equals with Odua. So Odua was just a kind of first among equals. The Senate president. So he was finding it difficult. So he was not finding it easy. But Odua in the cabinet meeting, let's make this our government more participatory. That yes, our Obaniwa to talk, but we already have some successful individuals in this town. Ṣẹ́gẹ́ is don lówó, don lágbára, don jẹ́ jagunjagun. Ẹ jẹ́ ká incorporate wọn sí cabinet. So that ká lè jọ máa ṣe ọ̀pọ̀ wọn gbà. But wọn mọ bí tí bàbá yẹn lọ. So wọn identify àwọn very successful individuals nífẹ̀ẹ́. Wọn identify wọn through whatever, you know, endeavors wọ́n belong ní community. Today you know that me, Lodoko, me, MSF, Agba MSF, you know, some promoter. So wọ́n appoint gbogbo àwọn ilé. Now ṣé wàá mọ̀ ọ́n tó lè báyìí sá? Ṣé wọ́n pọ̀ tó lè fún wọn? Ṣé pé bọ́sì wà ní sìn? They have equal voting rights with those people. Yes, Donatus, this is they are appointees of Odùduwà. They are his appointees. So which means that any time they deliberate lórí any matter ní cabinet, automatically you only 8 votes. Again, not all to automatically you only 8 votes. Tí wọ́n lè gbọ́ lẹ́nu rárá tó pé ibi tó bá ti lọ làwọn máa ń lọ tí wọ́n. Ṣẹ́ra àwọn èsì lè máa ṣagídí díẹ̀ pé àwọn eléyìí nù nítorí ní bá ti ṣe straight to ní tiwọn. So tó bá mú 8 mọ́ ohun ẹ̀wọ̀n ti 9 ẹ̀wọ̀n ti out number àwọn ọkọ̀ tó fi bóyá gbogbo policies bẹ̀rẹ̀ sí smooth. So yẹn mú sọ pé àwọn aláni democracy wà àwọn kọ́ ló wà ní democracy. Kábíyèsí. Ọlọ́pàá yóò kú ohun òkú àlejò kábíyèsí aláṣẹ ẹgbẹ́ wọlé ọmọ Àwórì máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan Òkìdí Olú oníkẹ̀kẹ́ àjípa ọgbọ́n mẹ́sì wẹ́dà